بسم الله الرحمن الرحيم. تو لوري اورو تان بابو اني و اوماكنرين تو با في ياو ما سي ويري ويري ايغبيسي اي تونتون لو في بيري ايغبيسي اي تونتون لو في بيري ما كورا ري سي وهالا نو ايغبيسي اي اوملي اوبيرين اوما وان تو بي اوما بو سي جي ارين نا پادي ارا يين نا ني awa jo pade awa nso ibo an te kini kan yen lu fi ape ah omo benin igbe ari o ori to gba on na ni o fi wa gba o pada to ba gba o pada igbesi aye re yo si baje dile aha yasin zalubi atala iraqalahu wa unna ada sumo robirin lese titi ejo pade lewe ni ejo pade ni kini kan ni lo wa se bobirin re ki so obirin re o ki so obirin re o wa min ayatihi a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim ma sha Allah wa min ayatihi ani khalaqa lakum min anfusikum azwajan litaskunu ilayha wa ja'ala bainakum mawaddatan wa rahmatan inna fi dhalika laayatin liqaumin yatafakkarun ومن آياته أولون بنو عوامي ومن آياته بل بوكي لو تمي أولون سيفوني إمي موسى داي ومن آياته أبي أون صلاة يقول يريد الله بكم اليسر ولا يريد بكم العسر فني لا فوي دي لا فوي Olorun ni min ayatihi nu awon ami ayatihi nu awon ami emi Olorun oba te fi da mi mo Olorun ani khalaqa lakum min anfusikum azwajan ibi ni mo da awon obirin latara yin khalaqa lakum min anfusikum azwajan Olorun ni latara yin mo ti da awon iyawo yin te fe ẹfún àwòsí ádámà lọ́lọ́run fi dá wa wọ ẹfún àwòsí tiẹ̀ náà lọ́lọ́run fi dá yàwó tó ọfẹ́. kọlákọlákọ mi náà ń sìnkọ àzíwájà ń. máṣe allah. kọlákọlákọ mi náà ń sìnkọ àzíwájà ń. ọlọ́run lára yín mo ti dá wọn ìyàwó ẹni tá a bá dá yàwó ẹ̀ látara rẹ̀ ó sì rìn ni ó sì obìnrin fẹ́ ni. Táà bá ti dá látara rẹ tí èyí ṣe ìyàwó rẹ tó wọ bíntín báyìí ní ọmọ gbẹ́gbẹ́sí ayé rẹ ó ṣe rí nìyí n bá a mà ní kí ni ẹ ta ló á jẹ bóòlù mo ṣe á dọdọ ẹ
ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا Olorun le mi ni mo da awon yawo yin latara yin Ninde sikunu ileha litasikunu ileha Mo je para yin lati da awon yawo yin litasikunu ileha ke le ba ajo ma gbe la fi da yin papo la fi da yin laye kana aha litasikunu ileha jo ma gbe ni o litasikunu ileha eni o ni yawo meji to ni meta to ye gbo toto ni bi to fi won si o na ni lo ba e ti opa onu o le mo litasikunu ileha obinrin alubarika yi gbele oko eni bo ba ti ro obinrin ti o gbele oko re olori bu olusi ni gbogbo obinrin ti o ri le oko gbe olori buruku obinrin ni litesku nu olorun litesku nu ileha iyawo re gboro gbe pelu eni o gboro ma wa kanju kan mu ko juri o ma panjo ojumo ko so pe eh won pe mi o ni mi e mi mi le to lo re ti ogbo ta won obirin si yen o kin lo fe yawo si kin lo fe yawo si o to lo re ti eni o to le re ti eni tori pe emi o mo gbon wo lo fe da si bo ba ti ni farada pelu iyawo to o fe ah ara to fi dahun ara ni o jiya waju olohun ara re to le fi da gbogbo wahala ti nbe laarin iwo pelu iyawo re ara won o fi jiya waju olohun ni itesukunu ileha itesukunu ileha olohun lejo ma gbe ni ejo ma gbe enikan gboro ma gbe london kenikan ma gbe america kenikan ma gbe enikan ma gbe nigeria igbe ira nunu sino sele nbe irin ari o sele nbe oro buruku o sele nbe bo bayi ti sele nbe gbogbo yin patapata o mo na ni won wa litasikunu ileha litasikunu ileha oro ni da bi dakunrin atobirin ke si ma fe ra yin tori ke le ba jo gbe bi kan na ni wa min ayati ani khalaqa lakum Masha Allah. Litasikunu ileha. Litasikunu ileha. Olorun ni ke le ba jo gbe bi kan na ni o ke le jo gbe bi kan na ni o. Eh jo ma gbe ni. Ma so pe no. Nda ta wo gbe ma nse yen mi ami li ba won gbe. O le ba ta ni gbe. Eni Olorun jo da yin papo ni. Eh jo ma gbe ni. Iyen le fi ri pe ibajo gbe papo eyin mejeje yo wa mu albarika to daada ni nbe le ti mana nbe le ti jeyan ibe le ti mo bo le se gbe si aye ibe le ti mo nto gbogbo nto toto ye aha wa min ayati Allah an khalaqa lakum min anfusikum azwajan litaskunu ilayha waj'al bainakum mawaddatan wa rahmatan ma sha Allah inna fi dhalika laayatin liqaumin yatafakkarun olohun ni min ayati inu awon ami te fi da mi ma wa min ayati oni pe mi olohun mo da yin an khalaqa lakum min anfusikum azwajan leji mo da yin mo wa da won yawo yin latara yin min anfusikum azwajan era yin la won yawo yin ti jade o min anfusikum azwajan won ni ejo ma gbe ni o litaskunu ilayha litaskunu ilayha litaskunu ilayha obinrin ti o gbe pelu oko re pelu awon omo omo o le laluba ka a mejeji na ti baba ati ya gan alara won o le ri gbe si aye rorun lo litaskunu ileha ejo gbe papo bo mo ba se nti o da du abe ba ti ba wi iwo ya iwo na support be oro ma e ma fo okan ma mi o e ma fo okan ma mi o bi o ba gbogbo e ma fo okan ma mi iya ola ni
ìyàtọ̀ la. Lítẹ́skúnú ilé ya. Gbogbo ọmọ tí ó gbé pẹ̀lú òbí ẹ̀ láyé pátá kò sọmọ alágbàríkà náà. Lítẹ́skúnú ilé ya. Torí mo wo gbogbo àtàwà wà ń kékeré bàbá wa ìyá wa gbogbo ẹ̀ bí bàbá bá kàn ọ́ ní kò ìyá ó sì ìyá yóò tún fún ọ ní fọ́tí ìyá tún gbá ọ pàkó. Subhanallah. Lítẹ́skúnú ilé ya. Ìyẹn ò ní jẹ́ kí ìyẹn ò yẹn kò já sí wàhù. Àníwà kankan tá a lè sì wù ẹnikẹ́ni kankan ẹ̀sẹ̀ máa tọ́ wa tọ́nà máa ṣe kíní kan àwọn tó bí mi ti wọ́n ti tọ́ mi sọ́nà. Lítẹ́skúnú ilé ya. Lítẹ́skúnú ilé ya ọlọ́run forí jí bàbá tó bí mi ọlọ́run forí jí ya. Ọlọ́run bá mi síjú àánú òun láàrín àmọ́ wọ́n tọ́ mi wọ́n tọ́ mi wàláhì tàlà wọ́n tọ́ mi kò tẹ́nì kankan wọ́n ẹni. Wọ́n èé gbé àdé kò sẹ́nì kan tí máa gbìjà rẹ̀ máa gbìjà mi láàrin méjèèjì tí bàbá báyìí wọlé tó wọlé tó níbo ni mú ìwà ni ọmọ ṣeré lọ ni ó ṣeré lọ ìyá ó sọ pé ńgbò lọ́jáde ìbá wa padà wá dé wàhálà bẹ̀rẹ̀ bí a ti ń sọ tiẹ̀ ní bàbá ọmọ sọ tiẹ̀ bí a ti ń gbá mi ń kunu ọmọ fọ́ mi létí sẹ́yìn èmi ni wọ́n àgọ́. Se bo ni mo se le go awon mejeji ti an bi mi o fowo here re mu mi won si to mi ayati mashallah fanda lakum min anfusikum azwajun litaskunu ilayha ke ni ba jo ma gbe ni oko adiyawo to fe ra won to ma gbe ilayha ìyàwó méjì tó fẹ́ mẹ́ta má fi wọ ìyọwọ́ ìyàwó olórí burúkú ni ọ lórí burúkú obìnrin ni ọ lórí burúkú obìnrin ni ọ ọmọ ẹgbẹ́ bẹ́ẹ̀ ṣe gbá ọmọ mi ń pàkọ́ ṣe gbá ọmọ ìyáálé mi ń pàkọ́ báwọn ṣe gbá ọmọ ìyàwó mi ń pàkọ́ báwọn wèrè ní ọ ni. Lítẹ́skúnú ilé wa. Wọ́n bó ṣe tó pé sí ayé rẹ̀ àwọn ọmọ tó ń wò yẹn ni ayé rẹ̀ lọ́la. Lítẹ́skúnú ilé ya. Àǹfààní wo lọmọ ọ̀rá ìsàfẹ́sẹ̀ fòbí rẹ̀? Lítẹ́skúnú ilé ya. Àní àǹfààní wo ni ọmọ ọ̀rá ìsà tí ó ṣe fẹ́ ni ó bí? Kò lè ṣàǹfààní fún ìyá, kò lè ṣàǹfààní fún bàbá, kò lè ṣàǹfààní fára àdúgbò. Lítẹ́skúnú ilé ya. Nítorí pé òun fúnra ara rí ọ̀sàǹfààní fún rẹ̀ lítẹ́skúnú ilé ya. Ẹjọ́ máa gbé kẹ́ ẹ ti tọ́jú ọmọ. Ẹjọ́ máa gbé kẹ́ ẹ lè tọ́. Wàhálà gbogbo ọmọ tí obìnrin bá tọ́ láyé yóò gbọ̀ yóò fẹnu họra yóò sì rìn dì láyé. Gbogbo ọmọ tóbìnrin bá tọ́ ni gbogbo obìnrin ni mo sọ. Gbogbo obìnrin ni mo sọ bí àjọ ilé ayé ìdé nísìnyí. Bí àjọ ilé ayé ìdí àwọn ọmọ tí bàbá àti ìyá ń gbá ń pàkọ́ pé oríire ọ̀dà kí ló ń ṣe bẹ̀ yẹn gbogbo òrò ṣe lọ síbẹ̀ yẹn ta lọ́rùn ọ̀nbẹ̀ àwọn ọmọ tí ó lálùbáríkà nù. Lítẹ́skúnú ilé ọlọ́run àti bàbá àti ìyá ẹjọ́ máa gbé papọ̀ ọmọ rẹ tó o fi ránṣẹ́ síbú ọ̀dà rẹ kiri yó yóò di kiri yó láti bẹ̀. Ọmọ rẹ tó fi ránṣẹ́ síbú ọ̀dà rẹ kiri yó tó ní ni kọ́ máa bọ̀ tọ́jọ́ torí pé wèrè ni wo àti ìyàwó rẹ ẹ̀yin ọmọ bẹ́ẹ̀ ṣe tọ́jú ọmọ ẹ wá fọmọ ránṣẹ́ bẹ́ẹ̀ bá ti mọ̀ pé ẹ̀ lágbára rẹ̀ ẹ má bìyàn mọ́ àbí kí ló dé bẹ́ẹ̀ bá ti mọ̀ pé ẹ̀ lágbára ẹ má bì wọ́n mọ́ ẹ fi ilẹ̀ bẹ́ẹ̀ lítẹ́skúnú ilé yà kẹ́ ẹ débà àjọ máa gbé láfinikẹ́ ìwé láfi ṣe hin sí oyún tẹ́ ẹ ní. Lítẹ́skúnú ilé yà. Ọ̀pọ̀mọ̀sọ́dọ̀ girama. Allahu akbar. Ọmọ ń gbọ́dọ̀ girama. Lórí pé wèrè ni ọ́ girama tó ti tọ́jú ọmọ tó ti ju ọ̀já lẹ̀. Ọwá ọ̀sẹ̀ wa gbọ́mọ lọ́dọ̀ girama. Girama máa sọ pé má ṣe yí bá ẹ ọmọ yìí ìjọba bá rẹ̀. Allahu akbar. Gbogbo ẹ̀yin alákọ̀wé wa lórílẹ̀-èdè yìí ò sì ní gbẹ̀yìn gbogbo ń tẹ̀sẹ̀ yìí ò sì àtìyà ní máa gbẹ̀yìn gbọ́ pàájù rẹ̀ ẹ̀yin tẹ́ wà nínú èbó tọmọ yín gàgàn gàrán gàrán ń gbà mọ́ wà lamẹ́ríkà àwọn ọmọ ń kí wọ́n ń jẹ́ pé ìwà ìwà ń gbé hi sẹ́mi lẹ́sẹ̀ hi ìyá ń jẹ yín pa.
iyanje awon omo ti o ni awon te awon omo ti yi seyin ola yin se be yin se toju awon obi yin le ngba te da America te n toju awon omo se be la awon omo te bi si be yen to ni kaluku o lo gba le ti e se be ni won se toju yin let us go no eyin o ku danu ni e so fo danu ni let us go no ileya olohun yin ati baba ati e jo gbe papo e jo gbe papo ilera oju awo la wo fi gbobe ejo gbigbe papo ejo gbe papo bi ya ba njo nje wa ko do ma je wa boro ba dede ka jo konu e obirin mi o be oko se nkan kan gbogbo gba ti oko ori se ko ni wa do re nbo ba nbo owo ba wa de nbo ba de ni a so pe ah aba eri ti baba la ti se fun mi se eri ti se fun mi se eri nton se ẹni tó jẹ ngbà ìyá sì ń bẹ o ajọ jìyọ ìyàwó lọjẹ obìnrin ká máa dúó jìyà olóbìnrin tó dúó jìyà rí ṣé wọn dúó jìyà rí ìyá rẹ dúó jìyà rí ṣé ìyá rẹ jìyà. Wa min ayati an khalaqa lakum min anfusikum azwajan litaskunu ilayha Olorun ni ke le ba jo gbe papo ni o litaskunu ilayha e jo gbe papo e toju awon omo to e pa awon awon logo yin lola awon ni o toju yin gba ogbo ba de ejo to won sona ona te ba fi to won sona ni ona te e wo gbo omo laye sin iya won ni ama iya mo ngba wo baba nse ran dan dan won ti wa ni mo ya iya to wa to won ni o wa je ki ago won won le mu ogede ninu oso abi won pe kire kan loso boya wo omo ni emi ma won le mogede nu oso ogbon eyo kan gbaran gadan bayi ni o wa ni waju won won logbon mi won o ma kaya o ton kaya to si ka wo oro wo ka to so won soro ni gbagada lenu won soro ni gbagada lenu daddy gan fun am serious nbo o ma bayi wi ba fun babe to bayi wi be fun babe omo na ti sofo Olorun li teskunu ileha teskunu ileha teskunu ileha eje ka gbe papo ati ya ati baba e gbe papo nitori eyan la yin ko ngba ta ngbo mo ba so pe mi o gugu mo a gba mo wa bi ana ni a mo bi an se nse a mo bi an se ti a mo bi omo le mamu ama ye mamu oba de kiri yo nje oba ku ni oba ni oba pe eran se ta won musulumi o won wa sin ku won to ran ni lo ku yi o ma ri awa lu won rayo ri pe abisi ni bi sel mo ni a paper kan mo fe sign ah o ti sofo o sofo laye o se lal kiyam litaskunu ilayha olorun ni ejo gbe papo e gbe papo ke le toju awon omo e gbe papo iya ti ran mo re lo li ale iya ti ran mo re lo li alaafa ti nba si ajo iwo omo na ti ran lo se o se bi nkan re ni iya re mu lo si se ibi ise re ni iya re ran ohun se lorun ah allahu akbar kabir litaskunu ilayha litaskunu ilayha litaskunu ilayha Gẹ́lẹ́ bá jọ gbé papọ̀ ni o. Wàjà àlàbẹ́yìnàkùn mọ̀ wá dàtà wàrà àmàtà o. Ọlọ́run tún ṣàlàyé ń bẹ̀ yẹn tún gbọ́ àlàyé ọlọ́run tó ṣe. Wàjà àlàbẹ́yìnàkùn. Ó ní wàjà àlàbẹ́yìnàkùn mọ̀ wá dàtà wàrà àmàtà o. Yà àlàbẹ́yìnàkùn mọ̀ wá dàtà wàrà àmà. Wàjà àlàbẹ́yìnàkùn mọ̀ wá dàtà wàrà àmàtà o. Olorun ni ngba te ba njo ngbe hun ja alabeina kun mo wa data wa data wa mata awon kan meji ti wa je ka yo rorun yo wa papo feyin meji mo wa data akoko na ife ife to jinle ni o ife alubarika ife o wa wa ife o le bo ko re ba pada ri obirin mi nita nti o ma so lara re ni pe nje le yi le se bi iyawo mi sa
wallahi baba to bi mi so be ngba ti mama mi ku on wa so pe dandan ni ki baba mi o tun lo fe yawo mi baba to bi mi olorun sa fo mu ke baba wa nso ndo na pe ah egbon iru obirin tin ba fe nisin bo ni o se ri na emi o ro pe mo le ri obirin mi fa mo ro pe mo le ro obirin mi ah pe se eni kan be temi pelu ta tun le gbagbo yo oro laarin ara wa to yawo mi to ku yi wallahi laye nisin eku leni ama ti gbe oku re gidigidi ni a ti an ri mole le eku tori eku le won o sin o si eku le won o sin o si wo ko lo ni le mo won o sin o se eku le awon na si ti awon ti o sin o se eku le won si ti gbagbe ijo oku ti an na ba de eh won o sin o se eku le won o se pa oro re mo oju be lo ya pe eje asin alaji sani tanu ani ah tori olong a wa ji la ro ka ma ri sare sobirin re nu sobirin re ni wi ba وجعل بينكم مودة ورحمة وجعل بينكم مودة ورحمة ife to jinle o wa nbe mawadatan ife bo ba lowo lowo yo bo gba be mawadatan bo ba lowo lowo yo bo gba be mawadatan oni lari yo bo gba be mawadatan o ti rowo hori rara iyawo re o bo gba be wajala bainakum mawadatan warahma leyin gba na le wa bi mo wajala bainakum ife ti nbe oyun wa de ko da be yin mejeji o se toju oyun gan awon to ba mo yin ezi tun ma sara fun won bi an ba wole pe fun won ma so ko boye rin bi e si rin de ife lo de be ife lo ngba yawo re to loyun to ba joko ti o to won an be pe se nkan ko mo eh opolopo oyun ni e ti gbe lo oja ti en bi soja won bi mo won la bi abi oja abi oja ko na won ma se abi oja eh won abelo mi won abelo won awon oni mo to ate break fe lo mi won fi so kale ngba te mo para n se yin kine won gbe kine jade nle ti won wa wa bi kona kan won o ba gbe si ni o ba bi ma se ru omo ti en bi be won ma larubarika eh iru omo ti en bi oju ona ma se ni ma larubarika ne ba ko bi awon omo won je won larubarika iwo na o ma ara wo lowo ri o tun gbo na bi o tin ra wo were ni oni were plan to gbe kale olo bi ko mo larubarika aha waja'ala bainakum mawaddatan wa rahma olo ni ngbe afe ba de ife ni oja koko rama o wa de okunrin to da obinrin to da okunrin to da obinrin to da awon omo ti o kewu ti o kawe a ri imam nu won a ra afa nla nu won a ri doctor nu won a ri lawyer nu won a ri justice nu won o da a ri soja mawaddatan wa rahma ijo gbepo oko ati iyawo albarika to wa nbe po albarika to wa nbe po baba ti n fe yawo kiri fẹ́ wọn ojú kan náà jẹ́ wọn ọba mara wọn kò sí ti wọn ó se fún ọ wọn ò lè gbẹ̀mí ẹ̀ bọ́ ọba kọ́ wọn lẹ́sìn ṣùgbọ́n ọwá ń sá ọ̀fẹ́ ìyàwó kan ọlọ́fẹ́ kí ẹnìkan gbọ́ ọ̀tún fẹ́ kan ọ̀tún ọlọ́fẹ́ kí ẹnìkan gbà wọ́n padà gbọ́ njọ́ ọba kú wọn ó ru ọmọ wa gbogbo ọmọ tí wọn bá wà rù wá njọ́ náà hàn bí ọmọ ni àwọn ọmọ tó lè talé àwọn ọmọ tí wọn sọ pé ṣé ẹ ní bàbá tó bí àní ilé yìí àfi káta o àti káta gẹ́gẹ́ àtà ká pínwó rẹ̀ wọ́n talé rẹ̀ gbẹ̀yìn ni àbí ńgbà wà láyé òwúlò fún ọ tẹ́lẹ̀ wọn ò da ọmọ ń bàbá ìgbà wo ló ń sunlé wọn wájà alábẹ́ yìí wájà alábẹ́ yìí lẹ́kùn máa wá dẹ̀ tẹ̀ wá rà mà tán.
Olorun le mi Olorun ngba te ba jo ngbe papo ja ala beina kun ma wa data won wa fi ife to lagbara won fi saarin oko ati yawo fe na ara won leyin gba na la wa fun yin lomo awon omo ni o wa joro kiki laye awon omo ni o di president awon omo yen ni o di pre awon ni won o di governor awon omo yen ni o di senator bi an ba si lo se senator ti an lo se president ti an lo se governor awon oni ilu jibiti nbe rara won ani ilu jibiti nbe rara awon oni ilu jibiti nbe go se governor won yo du won o duro ni won o duro pelu ofin olohun pelu ofin olohun pelu beru olohun ni won o fi se ja la baina kum mawaddatan wa rahmatan ma sha Allah inna fi dhalika la inna fi dhalika la ayatin liqaumin yatafakkarun Olorun inna fi dhalika ninu eyi ninu alaye ta se yi inna fi dhalika nipa ke jogbe papo inna fi dhalika koko feran yawo ki yawo feran oko la ayatin Olorun ni ami kan ni ami kan loje la ayatin Allahu akbar ya qaumi yatafakkarun Olorun e se pomo yanju oro o ni le kaomi yatafakkarun ami ti mo fe ke wo nbe awon to le wo na la won to ni irori awon ti won ori ti won tori won pe awon to ni la kai ti won o wo ti an ba wo oro lo titi won ani to ba ya to ba pe oro yi osubu si bi bayi to ba pe to ya Allahu akbar inna fi dhalika la ayatin liqaumin yatafakkarun Allah inna fi dhalika la ayatin liqaumin yatafakkarun iye ni pe olohun oba akuri eyan ko ba soro gbugbo aye na ni ti ma so pe wa man yadhakkaru illa ulul albab na lo an tun so bi ni ori oro e ta nso lowo lo yi inna fi dhalika la ayatin liqaumi yatafakkaru oro na won to ni ronu la n ba soro an to ni ronu awon ni a le ro ogun ti mo so yi ni a le ri awon anfani won eyin omo ya mi ni islam oju aya re kole bi mare aya ti a ba toju ni bi mare eyi ta o to ni aya huya Allah toju aya re o toju aya re bi mare yawo re ni toju e ati ama toju ni ni mare